Ìbùkún ni fún yín, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé o. Ẹ ò ní dààmú, ojúmọ́ ire òun ló mú ẹ̀mí àtìrẹ. Ìwé Dítárónómì orí 28 láti ẹsẹ̀ 1, ó wí pé yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti láti máa ṣe ìfẹ́ rẹ̀ gbogbo tí ó pa fún ọ ní òní. Ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Ní orúkọ Jésù, bí ó ṣe ń jáde lónìí, ọwọ́ ọ̀tún òdodo Ọlọ́run kó gbé ọ ga. Ọlọ́run tí ó lànà fún àwọn ọmọ Ísírẹ́lì ní àárín aginjù, tó tún mú omi òkun pupa kó pínyà fún wọn láti kọjá, kó lànà fún ọ lónìí ní orúkọ Jésù. Ààbò Ọlọ́run kó dájú lórí rẹ o. Ìjáde àti ìwọlé rẹ kò ní mú ewu lọ́wọ́. Àánú Ọlọ́run yóò fọhùn fún ọ. Wàá débi gíga o. Ilẹ̀kùn àánú á ṣí fún ọ. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ á ṣí fún ọ. Ilẹ̀kùn àlàáfíà á ṣí fún ọ. O ò ní fàìsàn parí ọdún yìí. Ìdààmú ò ní jẹ́ tirẹ̀. Ayọ̀ Ọlọ́run yóò balẹ̀ bíbà sínú ayé rẹ. Ó máa dunnú nígbà gbogbo. Mo fi ogun ìbànújẹ́ bú, ọ̀run fi bú ní ayé rẹ lónìí o. Bí ó ṣe bọ́ ohùn mi pàdé, lórí àánú gbà. Gbogbo ohun tó ti ń nira fún ọ, ọ̀run sọ dẹ̀rọ̀. Gbogbo ohun rere tó fi nira ṣe láti àkókò yìí lọ máa fi rọrùn ṣe o. Ọ̀rọ̀ rẹ já sọpẹ́, ó já sẹ́rí, ó já sí ìyìn, ó kọrin ọpẹ́, ó rẹ́rìn ayọ̀, ó sì jíjó ọpẹ́ ní orúkọ Jésù. Bí a ti ń jáde ní ọ̀sẹ̀ tuntun yìí, ààbò Ọlọ́run kó wọ ayé rẹ rí. Ìrànlọ́wọ́ kó dìde fún ọ láti gúúsù, láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn àti láti àríwá. Ní orúkọ Jésù, ọmọdé kó ṣe ọ́ láàánú o. Àgbàlagbà kó ṣe ọ́ láàánú. O ò ní tọrọ jẹ ní ọ̀sẹ̀ yìí. O ò ní tọrọ mu ní ọ̀sẹ̀ yìí o. Ìbànújẹ́ ò ní kọ́gun sẹ́nu ọ̀nà rẹ. Ó ráyọ̀ gbà, ó rí ògo lò. Ilẹ̀kùn ògo rẹ yóò ṣí ní orúkọ ti Baba, ti Ọmọ àti ti Ọlọ́run ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ lórí o. Àṣẹ ọ̀run gùn, a fi èdìdì ọ̀run dè é, àwí jáde, àṣẹ tẹ̀lé báyìí. O ò ní sunkún lórí ọmọ o. O ò ní sunkún lórí aya. Ewáyọ̀ ò ní sunkún lórí ọkọ rẹ̀. Ẹ rí àánú Ọlọ́run gbà, yóò sì dára fún ọ. Jésù Olúwa wa. Àmín. A kú òwúrọ̀. A dẹ̀ kú ìmúra iṣẹ́ òní. Iṣẹ́ wa ò ní dìṣẹ́. Ajínrere James Adeniyi, tí gbogbo wa mọ̀ sí kíni kí n ṣe. Ọlọ́run 1930 ní aládùúrà òwúrọ̀ yìí. Yóò dára fún yín. Àánú la rí gbà. Jésù Olúwa wa. Àmín. Hallelujah.